Ẹ ǹlẹ́ o ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi. Ní ọ̀sẹ̀ yìí a máa sọ̀rọ̀ nípa konsonanti, ìyẹn àwọn lẹ́tà konsonanti tí a lè fi bẹ̀rẹ̀ àwọn ọ̀rọ̀ lédè Yorùbá. Lédè míì a máa ń pè ní ṣíṣẹ̀dá ọ̀rọ̀. Bàjẹ́, ó ti bàjẹ́. Dùn, oúnjẹ náà dùn. Fún Mariam ní omi. Gèlè, màmá wé gèlè. Gbìn, mo gbin pọ̀pọ́. Jó, Daniel lè jó. Kà, lọ ka ìwé ẹ. Labalábá, mo rí labalábá. Mélòó, mélòó ni. Nígbà wo lo dé? Pàtẹ́wọ́, pàtẹ́wọ́ fún Sofia. Rà, mo ra ice cream. Sọ, màá sọ fún dádì. Ṣíbí, mú ṣíbí yẹn. Tútù, omi tútù. Wàrà, wàrà wà nínú fridge. Yàrá, mo wà nínú yàrá.